ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ àní ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ o àyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan lè dìjẹ́ o lọ Funke ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ happy birthday ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ẹ bá mi kọ́ lọ́jọ́ bí òní ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ 23 ọ̀fẹ́ àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ o ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ayọ̀ ní ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ sílé ọlá ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ ọmọ ṣe kó lé àyájọ́ tàbí ọgọ̀gàn lè dìjẹ́ ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ ọjọ́ pẹ́rẹ́ lè dìjẹ́ arúgbó kó tẹnu wọ́ ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ọpẹ́rẹ́ dá o àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè dìjẹ́ o ayọ̀ ní ọjọ́ ayọ̀rẹ́ lè dìjẹ́ ọjọ́ ayọ̀lá ọjọ́ ẹ̀rọ tàbí olóríire happy birthday. Bóyá ẹ bá mi pè ológun ẹrú ẹ pè oríwọ̀ fa ọgbọ̀n àgbọ̀sẹ̀ ẹ pè ológun ẹrú Funke ẹ pè oríwọ̀ fa ọgbọ̀n àgbọ̀ fẹ́ lọ lọ́jọ́ ìbí òní ìgbà ọdún kan ni. Bóyá ẹ bá mi pè ó nọ́ọ̀sì Funke ẹ pè é dáadáa nọ́ọ̀sì fún ọlọ́jọ́ ìbí òní nọ́ọ̀sì Funke kókó létí nọ́ọ̀sì Foxy Akórèdé nọ́ọ̀sì Funke aya Peter nọ́ọ̀sì fún ọwọ́ lílu odò nọ́ọ̀sì ẹ̀gbọ́n ẹ̀bọ́lí nọ́ọ̀sì yabade collection nọ́ọ̀sì tóbidé Italy nọ́ọ̀sì Funke ẹ̀gbọ́n yínká nọ́ọ̀sì yínká nọ́ọ̀sì alábẹ́rẹ́ nílùú Ìbàdàn nọ́ọ̀sì ọlọ́jọ́ ìbí òní nọ́ọ̀sì Funke pretty lady nọ́ọ̀sì Funke sexy lady nọ́ọ̀sì ọmọṣẹ́ kóòlì nọ́ọ̀sì Funke ṣẹlẹ̀ ọlá ayọ̀ ní mo bá ròde nọ́ọ̀sì Funke ó fún ọtọ́ nọ́ọ̀sì Funke. Nọ́ọ̀sì Bísọ́lá ló ké sí mi lónìí ooo. Ó ní nọ́ọ̀sì Funke wọ́n ti lé lọ́dún sí òkè mo kí ọ dáadáa láyé rẹ̀. Ó ní ìlà ọ̀rọ̀ kún lílé fàdà jẹ́ báwọn délùú ìlà kìlọ̀ kí wọ́n dáadáa. Ọmọ ojú ọ̀rọ̀ kún ọmọ ọkọ̀ yẹn kọ́lá ọmọ ewúrẹ́ ọ̀rọ̀ kún ti jẹ́ lẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀rọ̀ kún ti jẹ́ lẹ́sẹ̀ yàrá ọmọ gbàrà mẹ́ta tó rókè ìlà lọ́jọ́ sí ọkọ̀ sọ́rọ̀ èpèrè ọkọ̀ sọ́rọ̀ èjìkú ọkọ̀ tó kù kọ́ sẹ́kù ládéjọ́gbọ́n ní báńkò bébí ibi ẹgbẹ̀rẹ̀ sí lọ́jọ́ sí lẹ́gbẹ́ lọ́dún péré àdí bí ẹ̀pà kò sí yóò lẹ́gbẹ́ lọ́fẹ́ jìgbó ìlà ológun rárá ẹ̀bùsà lógun ìlà a ní ìlà ládé wa o ẹ̀kìkúwò rádé nílé bàbá tó bí lọ́wọ́ ló Funke happy birthday. Funke ọmọ onílà ọ̀rọ̀ ògún ọmọ ṣèkú yìí ó ti ṣọjọ́ ìbí rẹ̀ lónìí ó àtúbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láyé olókè pẹ̀lú ìgbà ọdún kan ní fún ọ.